tí ò bá ti jẹ́ nǹkan kan mọ́ yọ àpọ́nlé kù bí àbùkù ló kàn ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tẹ́ káàkiri lónìí torí pé ayé ò rí nǹkan tí wọ́n ń rí lára wọn tẹ́lẹ̀ wọn ò rí mọ́. Òun ni wọ́n ṣe ń sọ pé alábùkù ni wọ́n. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi like nǹkan tí mo fẹ́ sọ yìí lágbára. Àṣírí ayé tó lágbára ni kò ń ṣe nǹkan tó rọrùn. Láti ìjọ tí mo ti sọ̀rọ̀ nípa àbìlú, ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára láti inú omi, láti inú afẹ́fẹ́, òun ni wọ́n ti rí àtàkì wa. A dẹ̀ dúpẹ́. Kódà àwọn tó rán èèyàn kan sí wa tó sọ wípé àṣìṣẹ́ fún tán. Ó ní dandan kábò ń ṣògùn owó, a sì láwò mọ̀ ògùn owó ṣe. Ṣùgbọ́n àmọ́ bẹ́yàn ṣe ń láṣìírí wíwò oríṣiríṣi ọ̀nà náà ti ń sán. Ṣùgbọ́n ṣá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó ní wá, tó lẹ̀dá, tó ní gbogbo agbára, ó ń fi agbára rẹ̀ hàn. Tó àbìlú, àwọn ọ̀ràn méjì ni wọ́n máa ń fàbìlú sí èèyàn lára. Ìran àkọ́kọ́ ni wípé bí ẹ̀dá bá ti sásọ síta, ṣé mọ̀ pé mo sọ fún yín, mo ní tí ẹ̀dá bá ti sásọ síta tó gbàgbé ẹ̀, tó sásọ síta tó dẹ̀ jẹ́ ológo, mo ní àwọn dérù síwì, àwọn àjẹ́ tí wọ́n bá ti ń lọ mítìnì, tí wọ́n bá gbóòórùn aṣọ náà wò, wọ́n ó wò ó tó bá rí pé ọmọ ológo ni, wọ́n ó sì fi àbìlú sí lára. Kí là ń pè lábìlú? Àbìlú jẹ́ nǹkan tó jẹ́ wípé kò ní jẹ́ kí èèyàn rí aláàánú, kò ní jẹ́ káwọn èèyàn máa kórìíra èèyàn, yóò jẹ́ kí gbogbo nǹkan máa dàrú fún èèyàn, yẹn máa bẹ̀rẹ̀ sí ṣìṣe lójú àwọn olóore. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wọn ò ní pọ̀yàn lé mọ́. Tó bá ti ń lọ́lá ò ní lọ́lá tẹ́lẹ̀, ò ní lọ́lá mọ́. Tó bá ti ń rí ṣe ò ní jí orí ṣe. Ẹ jẹ́ bá mi máa tẹ like, ẹ bá mi tẹ love, tẹ bá fẹ́ kí n sọ àwọn ọ̀rọ̀ ẹ. So tó bá ti ń lọ́lá wọn ò ní jẹ́ kó lọ́lá mọ́, tó bá ti ń rí ṣe wọn ò ní jẹ́ kó rí ṣe mọ́. Gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí dàrú, ilé bẹ̀rẹ̀ sí dàrú, ọ̀nà bẹ̀rẹ̀ sí dàrú, ìgbéyàwó rẹ̀ ó máa dàrú, iṣẹ́ ó máa dàrú, gbogbo àwọn èèyàn tó ti ń fẹ́ràn rẹ̀ ó máa kórìíra rẹ̀. Àbìlú ló wà lára rẹ̀. Mo láwọn àjẹ́ wọ́n wà yẹ aṣọ náà wò. Tó bá ti yẹ aṣọ tí mò ń sọ yìí wò, tó bá ti rí pé ọmọ ológo ló wọ̀, wọ́n á lọ fàbìlú sínú ẹ̀. Wọ́n dẹ̀ lè pe ìṣẹ̀dá èèyàn kán fàbìlú sí lára, kán fi àbìlú sí lára, kó bẹ̀rẹ̀ sí máa bọ́ ọmọ ọdún mẹ́ta láṣepọ̀, kó bẹ̀rẹ̀ sí máa ní àṣẹ, kó bẹ̀rẹ̀ sí máa fẹ́ràn obìnrin, ẹni tí ò fẹ́ràn obìnrin tẹ́lẹ̀, kó bẹ̀rẹ̀ sí máa kóbìnrin. Tó bá yẹ kọ́kùnrin yóò máa kóbìnrin, tó bá yẹ kóbìnrin yóò máa bẹ̀rẹ̀ sí kọ́kùnrin, yóò máa ṣiṣẹ́ ilé ọkọ. Gbogbo tí ó ṣàgbé kúrò ní ẹ̀dẹ̀ ọkọ rẹ̀ ni yóò máa ṣe. Tó bá dẹ̀ bá aṣọ kò ní gbọ́. Àbìlú ló wà lára rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọ̀ràn kejì tó tún máa ń fi àbìlú síyàn lára, ó ti yé yín. Àwọn ẹlẹ́ẹ̀kejì tó máa ń fi àbìlú síyàn lára, ó ní àwọn àlùjọ̀nú tí wọ́n bá ṣalábàápàdé bàtà èèyàn lẹ́nu ọ̀nà. Ó ti yé yín, tí wọ́n bá ṣalábàápàdé bàtà èèyàn lẹ́nu ọ̀nà, tó bá jẹ́ ológo ló wọ bàtà náà, ẹ̀yin tẹ́ máa ń kó bàtà sẹ́nu ọ̀nà, ẹlòmíì ẹnu ọ̀nà bàtà rẹ̀ ó wà láti jó bá ti wọlé, ó lè lọ̀sẹ̀ kó lè lọ̀sẹ̀ méjì. Ó léwu fún ìṣẹ̀dá tí àwọn àlùjọ̀nú bá rí bàtà náà, tó bá wù wọ́n, ẹ káàárọ̀ jàre bá mi Oyeyemi. Ṣó tó bá rí bàtà náà, wọ́n á bẹ̀rẹ̀ sí, wọ́n lè fẹ́ àbìlú sí. O lè rí àbìlú wọ̀ láti bàtà, àbí kó pọn mi síta, omi tó fẹ́ fi wẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, kó pọ́n síta, kó gbé sí ìta gbangba, kó pẹ́, kó lo bí ọjọ́ méjì ń bẹ̀. Táwọn àlùjọ̀nú bá ń kọjá lọ, wọ́n lè bù nínú omi náà bọ́jú. Tó bá ti bá àlùjọ̀nú lomi papọ̀, àbìlú máa wọnú ara rẹ̀. Gbogbo àwọn ọ̀nà tí àbìlú ló fi ń wọnú ara, a máa gbanú afẹ́fẹ́ wọlé, a máa gba oríṣiríṣi nǹkan jíjẹ wọlé. Ẹlòmíì tó máa ń gbóúnjẹ síta, àbí tó máa ń gbé àwọn nǹkan síta tílẹ̀ máa mọ́ kọjá, tó máa parí, tó máa ṣẹ̀ṣẹ̀ wá jẹ nǹkan náà, ó lè rí àbìlú. Àbí ọjà tí wọn kì í kó wọlé tó sì jẹ́ nǹkan jíjẹ, ẹ̀yin tẹ́ máa ń tata, tẹ́ máa ń ṣe, tẹ́ pẹ́ máa ń lé ata sílẹ̀ wọlé, tẹ́ bá lọ ra ata náà, ẹ lè rí àbìlú láti bẹ̀. Gbogbo àwọn nǹkan tí ó ń fa àbìlú lélẹ̀. Wọ́n wá ń béèrè wípé kí lọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ kọ́kọ́ ṣoṣo tó wà lọ́nà àbìlú ni wípé kẹ́ ẹ gbégbèsẹ̀, kẹ́ ẹ yọjú sí àwọn onímọ̀, torí wọn ò ní jẹ́ kí iṣẹ́ ṣiṣẹ́ lára yín. Ẹ máa dọ́dọ̀ irú ènìyàn tí Ọlọ́run bá ń lò. Bọ́yé mi báyìí, tẹ́ bá lè rí nọ́mbà mi, tí bàbá yín wo àwọn nǹkan tá a lè ṣe sí, àbìlú máa kúrò lára yín. Ẹ̀wẹ̀ dànù, iṣẹ́ náà dẹ̀ máa bẹ̀rẹ̀ sí dá fún yín. Ọ̀nà bẹ̀rẹ̀ sí máa là, ìka bẹ̀rẹ̀ sí máa dá, ògo bẹ̀rẹ̀ sí máa bú jáde. Ṣùgbọ́n tí àbìlú bá wà lára, ẹ gbàgbé ògo, kò sógo tó lè bú jáde, kò sí nǹkan kan tẹ́ ẹ lè lò tó lè ṣiṣẹ́ lára yín. Wọ́n á kàn máa daṣẹ́ rú, wọ́n á máa dọ̀nà rú mọ́yàn lọ́wọ́ ni. Tó ti yé yín. Ìwọ tó bá mọ̀ pé o ní àbìlú lára, àbó tí ń kíyèsí àwọn nǹkan wọ̀nyí tó ti ń ṣe ọ́ lágbo ara, pé nọ́mbà mi 09040356510, 09040356510. Ó dẹ̀ máa ń fa ẹ̀mí kẹ́mi kúrú, a máa jẹ́ kẹ́mi èèyàn kúrú, téèyàn lè kú lójijì nígbà tó lọ.